Baba Raudo ẹ káàbọ̀. Gbogbo ayé lọ Mẹ́kà. Ṣùgbọ́n èyí tí ń rí gbogbo àfa ń lọ Mẹ́kà láyé, àfa ń lọ Mẹ́kà láyé. Wallahi al-azim, àfi tó bá jẹ́ kèfèrí ló kù. Mẹ́kà Baba Raudo Ọlọ́run sàlẹ́sà ni. Ní ìmọ̀ ojú. Ẹ̀sà ni kí ló bí ẹ̀sà mẹ́. Àyà rọ̀dí mìnálẹ̀ àrọ̀ mi. Kò sí tó bí ẹ̀sà mẹ́ fa. Wallahi kò sí tó bí ẹ̀sà mẹ́. Èèyàn méjì náà ló bí ẹ̀sà fún yín. Allah. Al-walidani. Ẹ̀sà. Bẹ́ẹ̀ ni pa fa akẹ́kọ̀ọ́ lọ Mẹ́kà lẹ̀ yìí rí. Allah. Wallahi al-azim bẹ́ẹ̀ mi ti rí inú ni. Àwa máa ń wò pé Mẹ́kà kọ́ lọ́kàn. Ṣùgbọ́n wallahi al-azim. Ìlọ Mẹ́kà yín bá àtijọ́ máa ń sọ. Ọwọ́ ajé ń rí bẹ́ẹ̀ pé wallahi kò sí tó kàn Mẹ́kà ni. Allah. Baba Raudo wallahi al-azim bọ́rọ̀ yẹn ò bá rí báyìí. Ayé ò fura sáwọn tó bí yín. Allah. Ayé ò fura sí wọn. Labbaika rabbaka. Ṣe sùúrù. Hajan balighal harami. Gbogbo abiyamọ bọ́ bá ti di lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ ní ìwọ ìyá bẹ́ẹ̀ lẹ́yìn yóò ṣe dá o. Allah. Láyé yẹn yóò dá láyé yẹn yóò mọ̀ dá alkiyama náà tó wá dá. Allah. Bàbá tó bí bàbá wa àgbà ní Raudo Damallahu hayatahu. àtìyá dáadáa màmá dáadáa tó bí wa wọ́n palẹ̀ máa ń tọ́ da kalẹ̀ láàrin àwọn àtọkọ wọn ló fi dá báyìí fún Baba Raudo. Allah. Mo léyìn méjì ní ma almari'u yarqa wa yasfulu safula yasfulu almari'u yarqa wa yasfulu ọmọ ènìyàn ọmọ ga bisaba bẹ́yìn ni pẹ̀lú di méjì. Na'am. Almari'u ọmọ ènìyàn ọmọ ga látara ta làwọn tó bí ta ló ń bí ẹ̀. Ìwọ tó bá mọ̀ bàtọ̀ ọmọ làkejì jẹ́ ọmọ ọlọ́mọ ọmọ tiẹ̀ bá tiẹ̀ jẹ́ múra sí. Ọmọ rí bẹ́ẹ̀ pé lójú ayé rẹ̀ làwọn ọmọ yóò sá fún àwọn ọmọ agboolé yóò sá fún kò wá ní sẹ́nì kankan pẹ̀lú rẹ̀. Baba Raudo mo bá yín dúpẹ́. Alhamdulillah. Antum raqaytum bisababi birri abikuma. Allah. Si mo rí kéwù náà ké. Na'am. Raqaytum bisababi birri abikuma. Ikuman. Ẹ̀ǹga pẹ̀lú dáadáa àwọn tó bí yín ni. Allah. Dáadáa bàbá wa kọ́ làkọ́kọ́ bí dáadáa ìyá tó bí yín. Allah. Ẹni tó bá fẹ́ kí tiẹ̀ náà dá nínú ẹ̀yin bàbá tẹ wà ń kalẹ̀ dáadáa là ń rí lára Baba Raudo yìí. Bákan náà almari'u yasfulu ọmọ ènìyàn sì máa wálẹ̀. Allah. Ẹgbẹ́ rẹ̀ ń ṣe tọ́ da kí ló dé tí wò rí sọ ìwọ ti gbàgbé pé ọba tọmọ kan jẹ́ ni. Allah. Ọwọ́ ń bi ọmọ rẹ̀ bí lágbájá lẹ́jọ́ lọ́lé kéwù ni kò dáa fún ọ dáa fún jù ọ lọ ìwọ ọmọ pé wọ́n lo bí n tí ò fi dáa fún ntọ́ ẹ̀kọ́ àjọtọ́ ẹ̀kọ́ ọmọ dá lọ́dọ̀ bàbá rẹ̀ ń ti dáadáa ọ̀ dáa. Allah. Ní ìmọ̀ ojú àyà rọ̀dí mìnálẹ̀ àrọ̀ mi. Baba Raudo ìkẹlẹ̀ kejì tó bí sábàbù rúkìyà fún yín àrúkìyà òun ni masudari rọ̀kọ̀ àbí ntọ́ bí rúkìyà fún yín ìmọ̀ gayin tẹ̀ǹga òun ni ta làwọn tó tọ́ yín. Allah. Títọ́ ni àwọn bàbá ti ṣe tiwọn ìyá ti ṣe tiwọn wá ń bí dáadáa lónìí. Ibi tẹ́ ẹ ti mú mi gbogbo ọ̀nà méjèèjì tá a mọ̀ tẹ́ ẹ ti mú mi mọ̀ àbí ká ní mẹ́ta àti gbogbo ọ̀nà tẹ́ ẹ ti mú mi mọ̀. Baba Raudo àwọn tó ẹ̀yin àtàwọn tó mú yín lọ́bẹ̀ gbé mọ́ lọ́sẹ̀ yìí àníyàn òun dá ni àwọn tó wá tọ́ yín òun náà àwọn tó tọ́ yín bí Alhaji àgbà bàbá wo ní tàdáwà àfa wa ń Kaduna àfa wa gbà mọ̀fọ́lúwasọ àti gbogbo àwọn àlùfáà wa ń Zumura àti àfa wa ọmọlẹ́yìn gbogbo àwọn tó tọ́ yín ni wallahi ladhi ńgbà wọn tọ́ yín wọ́n ti tọ́tọ́ da jáde sí yín. Allah. Kéwú tí wọ́n ń pè yatalaffadhuna wọ́n ń pè kéwú náà bi niyyatin salihah. Allah. À ń pè kéwú yìí kí Gafari dènyàn ni. Allah. À ń pè kéwú yìí Gafari yìí kéwú lónìí. À ń pè kéwú yìí kí Gafari kó dẹni ńlá ni. Labbaika rabbaka. Ìwọ àfa àtọ̀ wáyà yín náà wọ́n náà mú tiẹ̀ lọlé. Hajan. Ṣe sùúrù farabalẹ̀ ọmọ yìí ṣe sùúrù ọmọ tó tọ́ ń kéwú tọ́ àníyàn wo ló fi tọ́. Allah. Kọ́mọ gàtọ́ ni. Allah. Iná ló fi tọ́ mọ̀ kọ́mọ gàtọ́ gbogbo ẹni ọba wa tọ́ mọ̀ kọ́ ẹni tó tọ́ mọ̀ pé yìí ń tọ́ mọ̀ tó yìí kó lè jù mí lọ ni yóò jèrè ọmọ tọ́ ni ọmọ tiẹ̀ náà tún wá jèrè. Allah. Mélòó àǹfà ẹ wà á rí ẹ wà ní irun pa kíkí ni òjá àwọn ọmọ kéwù yà sí
ẹbí àníyàn tó ẹbí gbà àníyàn wo ló fi tọ́ àwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Allah. àníyàn tí ọ̀dà ni. bàbá ráúdọ̀. Damallahu hayatahu. ẹ̀yin lẹ́ni wá wí mo sọ pé àjọ ọmọ ìpàkó náà ni. Labbayka rabbaka. ọ wá rí fàyínà àjájìtà. فإن هججت فإن أهججت فاحضنا تفوز بها واذكر مسيرك من طعم إلى أكومي كولني موكي واذكر مسيرك من طعم إلى أكومي واذكر مسيرك من طعم إلى حكمي. ọ̀rẹ́ tí da fọ́ rẹ̀ ọ̀rẹ́ tí fẹ́ kọ́ da fọ́ rẹ̀ kejì rẹ̀ kò ní burú fún ọ. فإن هججت. afaani fàyín ẹ lọ jòkó ẹ̀gbọ́n tí ń wí. فإن هججت. afaani fàyín hajajita nígbà tó ti bàbá ráúdọ̀ òun wà sí ni gbogbo ayé mọ̀ yín bẹ́ẹ̀. fàyín hajajita wà sí kọ́ wà sí àjìlá wá sí màmá mi kò ní bàjẹ́ fún yín o. فإن هججت. ẹ bá ń fi sápò mi. فظنّا تفوز بها. bàbá ráúdọ̀ yìí tó ṣe wá sí afaani fàyín hajajita. فإن هججت. afaani ẹ ti lọ Mẹ́kà ẹ̀yin ni ẹ̀yin gbogbo ayé mọ̀ pé. فإن هججت. قلبي أوي تلك المدينة عاشق بل أنا أزور محمد المختار. bàbá ráúdọ̀ ẹran tí ẹ wí ifá títí Alhaji Muhammad Saheed Ọlọ́run lálárọ̀ àkọ́fẹ́ ọmọ Kẹ́hìndé dáadáa rẹ̀ dọ́dọ̀ tèmi náà. قلبي ẹ wí ifá títí. إلى تلك المدينة عاشق. ẹ wí ifá títí táyé mọ̀ pé wàláhì òtítọ́ kẹ lọ. بل أنا أزور mélòó èèyàn ni ó wí tí ò ní lọ. محمد المختار. bàbá ráúdọ̀ ẹ ti wá lọ Mẹ́kà báyìí o àfààní ihfadhnaha ẹ sọ àjì náà dáadáa tafuzu biha. ẹ jèrè ara ìjèrè tẹ́ jẹ ni pé láìjọ́ tí mo ti rí tẹ̀ tí ta ti darí Mẹ́kà kò sí sábàkà Allah. kò sí kìíní bíláàkì ni àti ìríjà làmíà Allah. wàlọ́hì làdín ẹ̀ ń sá fún kankan bẹ́ẹ̀ ni. واذكر مسيرك. àfààní wàzkúrì masírọ́kà àfààní Gafar bàbá ráúdọ̀ wàzkúrì masírọ́kà ìrìn àjò tẹ́ rìn Mẹ́kà níjọ́ tí mo pè yín láti mo ní ẹ̀ tí ì lọ ara mi èyí lọ ara mi wò yìí. Allah. ọ̀run pọ̀ púpọ̀ àfààní wàzkúrì masírọ́kà ẹ wò yìí tẹ́ gbọ́ jáde nù òrùn dandan ní kẹ́ jáde nù òrùn. من طعم إلى حكم. ibẹ̀ nínú alálàájì tá a rí sétọ̀ ló gbédé. ibẹ̀ nínú alálàájì tá a rí ìtọ̀ èyí gíní tí máa mú yẹn ní ti ń jẹ́ èyí tóorùn máa ń pààyàn tóorùn bá mú yẹn ní àtọ̀sí òmùdé kò sí tó bí wọ́n ní tó bí náà ni pé òòrùn yìí pọ̀ ìgbà tó délẹ̀ yìí wọ́n tó bá tìrìtì rẹ̀. ilaha illallah. òòrùn máa ń bí òòrùn gẹ́gẹ́ lè mímọ̀ òòrùn mọ̀ pé máa ń bí àtọ̀sí. واذكر مسيرك من طعم إلى حكم. واذكر مسيرك من طعم إلى حكم. alájọ ọmọ lẹ́yìn Ọlọ́run níjọ́ bàjẹ́. àmín. yọmọ dá sí mi ń tọ́ mi àwọn òkè kẹtẹ́ gùn. إلى حكم. nígbà tí àwọn àfa mi àgbà nítakudi mọ́ bàbá alárabà níjọ́ wọn tú kéwù náà fún mi wọ́n ní mi ń tọ́ mi níbi òkè kan nígbà tẹ́ ń gun bàálù lọ tí bàálù ọ̀fẹ́ mọ dẹ̀gbẹ́ báyìí wọ́n ní ẹrántí tẹ́fẹ̀ mi fi àbí dànù ni. Allah. ẹrántí ẹ mọ́jọ bá jíjẹ subhana rabbika. qabla isati ma yasifun. alhamdulillahi rabbil alamin. àfa wa Abu Kamalata ọmọ Alhaji àgbà bàbá tu wọn lẹ bí wọn ti máa wí lọnu Ọlọ́run ló bùn wọn bàbá wa Alhaji àgbà sì ti súnmọ́ wa wọ́n ti súnmọ́ wa àfa wa Abu Kamalata Ọlọ́run dájà fáwọn náà wàláhì níjọ́ sátidé lálẹ́ lára mi sí àníjọ́ sátọ̀dé ní ọ̀nà àbàtà ṣùgbọ́n ànúyà yìí ìyẹn ọmọ gbọ́hùn wọn ni pẹ̀lú ògbó Ọlọ́run kò ní bàjẹ́ fún yín. àfa wa gbà